àṣírí ìrere o. Àṣírí ìrere o. Jákèjádò gbogbo ayé yóò gbọ́. Àṣírí ìrere o. Ìrere dé. Àṣírí ìrere jákèjádò gbogbo ayé. Gbogbo ayé Olóyè kẹ́mi mọ́ ló yẹ kí ìwọ mọ̀. Iye wa lè ṣí bó ti yẹ. Àṣírí ìrere o. Àṣírí ìrere o. Àṣírí ìrere o. Jákèjádò gbogbo ayé yóò gbọ́. Àṣírí ìrere o. Ẹ jẹ́ ká gbọ́ wàhálà àṣírí ìrere pẹ̀lú wòlíì tọ́lọ́run náà. Wòlíì tí è jẹ́gẹ́dẹ́. Ìwọ gbọ́ kó gun ayé rẹ̀ kó ṣẹ́. Kémi gbọ́ kó gun ayé mi kó ra. Àṣírí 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 o. Àṣírí ìrere. Àṣírí o. Ìrere o. Àṣírí ìrere o. Àṣírí ìrere o. Jákèjádò gbogbo ayé yóò gbọ́. Àṣírí ìrere o. Nínú ìwé Jòhánù The book of John. máa rìn kiri kó bá rí ìyanu ní alẹ́ yìí. Stop loitering. Orí ìkẹrìnlá Chapter 14. ẹsẹ̀ 26. Ṣùgbọ́n olùtùnú náà olùtùnú náà ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́. ẹni tí baba yóò rán lé orúkọ mi Yes. òun ni yóò kọ́ yín lé ohun gbogbo Yóò kọ́ yín ní ohun gbogbo. Is your teacher Ó jẹ́ olùkọ́. and also your lecturer. Ó jẹ́ olùkọ́ àgbà. Somebody that will educate you, Ẹni tó máa kọ́ ẹ to enlighten you, láti fi kọ́ yé ẹ. so you will understand. Láti lè yé ẹ dáadáa. Kí ni àwọn nǹkan tó yẹ kó o mọ̀ tí wọ́n fẹ́ kọ́ ẹ? What are the things that you ought to know? O ò mọ ènìyàn. You did not know man. This man will teach you. Ẹni yìí yóò O kọ́ ẹ. ò mọ ayé. You don't know what I mean by life. This man will teach you. Ọkùnrin yóò kọ́ ẹ. O ò mọ èṣù. You do not know devil. O ò mọ ẹ̀ṣẹ̀. Neither did you know sin. O ò mọ ikú. You did not know death. O kàn máa ń gbọ́ ni. You only heard it. Àbó o mọ ikú. Or did you know death? Èèyàn lè wà láyé kó kú. You may be alive and die. Tí olùtùnú yìí bá kọ́ ẹ, If this comforter teaches you, ó jẹ́ olùkọ́ni àgbà. and that's the greatest teacher, Olùkọ́ni àgbà tó ní gbogbo oyè olùkọ́ni. it is the greatest teacher which has the supremacy. Ẹ̀kọ́ ṣe pàtàkì. Learning is so important, Kó má bàa wà nínú òkùnkùn. so it might not be in darkness. Ẹ̀kọ́ ṣe pàtàkì. Learning is so Kó important, má bàa kó bára ẹ̀. so that it might not implicate Ẹ̀kọ́ ṣe yourself. pàtàkì. Learning is very Kó má important, bàa ṣubú. so it might not fall. Ẹ̀kọ́ ṣe pàtàkì. Learning is very Kó má important, bàa ṣera ẹ̀. so that you might not harm yourself. Tẹ́nìyàn ò bá lẹ́kọ̀ọ́, If you like learning, ó lè ṣera ẹ̀. you may harm yourself. Tẹ́nìyàn ò bá If lẹ́kọ̀ọ́, you like discipline, ó lè gé ọjọ́ ayé ẹ̀ kúrú. you may cut short your lifespan. Torí Bíbélì wípé For the Bible says, àwọn èèyàn mi kú my people perish nítorí àìnímọ̀. because they lack knowledge. Ẹ̀kọ́ ló ń fún ènìyàn ní ìmọ̀. It is through learning you can have Tí o more bá of ní knowledge. ẹ̀kọ́, If you like understanding, o lè kó bára ẹ̀. that can implicate O lè yourself. bára rẹ lẹ́wọ̀n. You may find yourself in O prison. lè bára rẹ níbi tí ò You yẹ. may find yourself where you do not expect. Olùkọ́ni ló ń léwájú. It is teachers that go further. Akẹ́kọ̀ọ́
akẹ́kọ̀ọ́ àtẹ̀lé. and that the student follows. bí o bá fẹ́ mọ nǹkan If you want to know something, ó di dandan kó o ní olùkọ́ni. it's certain you must have a teacher. wọ́n ẹ̀ ń bá olùkọ́ni jiyàn. There's no how you can argue with your tó o teacher. bá fẹ́ nímọ̀ If you want to have more o ò knowledge, gbọ́dọ̀ bá jiyàn. you must not argue with your o ò teacher. gbọ́dọ̀ bá ṣàròyé. Neither must you have any tó o bá ń ṣe controversy. àríyànjiyàn If you try to have argument o ò with ní your lè teacher, ní ẹ̀kọ́. you're not able to learn and be ẹni tó máa effective. kọ́ ẹ̀yẹn á dákẹ́. The person to teach you have to remain kò silent. ní kọ́ ẹ He mọ́. will never teach you and be nítorí ó bá effective jiyàn. because you argue with o him. dẹ̀ ní lè ní ẹ̀kọ́. You're not able to learn tí the o more. bá ní ẹ̀kọ́. If you don't like this, if you like ọ̀pọ̀lọpọ̀ discipline, àǹfààní ló máa a sọnù. lot of benefit you have to get nínú learned ayé in rẹ your life, nílé bàbá in rẹ your father's home, nílé tiẹ̀ even your personal láàrin home, ọmọ rẹ among your children, láàrin ará rẹ among your brethren, níbi tó o bá ti ń tajà wherever you are trading, níbi tó o bá ń gbé wherever you live. tó o bá ní ẹ̀kọ́ Like discipline, ó kò bá rẹ̀. that you can say can duplicate tí a bá sọ yourself. pé ẹ̀kọ́ When you talk about learning, ti ara wà we have the physical ti aspect ẹ̀mí wà and we also have the spiritual aspect. ẹ mọye tí ẹ máa ná A lot we spend lórí pé ọmọ yín lọ sí ilé ìwé by saying our children go to school láti ọmọ ọdún kan right from the age of 1 year. ẹ mọye tí àwọn tíṣà ń gbà. You know how much our teacher collect. ẹ fẹ́ kó mọ 1 2 3 You want them to know how to read. ẹ fẹ́ kó mọ kí náà fi ń ṣe ṣúgà. You want to let them to know what we use to make ẹ sugar máa rán àwọn ọmọ yín lọ léèwé and begin to send our children to school kí wọ́n lè mọ nǹkan tó ń lọ so that they can know what is going nínú on ayé in this world, kí wọ́n lè sọ̀rọ̀ so they can speak. kí wọ́n lè sọ òyìnbó. I can be able to speak fluently. I mean, ṣùgbọ́n English gbogbo language. ẹ̀kọ́ yìí But all this, ti ara ni. that is just for the carnal. tí a bá gbé ẹ̀kọ́ ti ara tó bá wọ 400 level If you take it our physical learning to 400 level, tó bá máa dé ti ẹ̀mí coming to that spiritual aspect, kò tí ì ju 100 level. it's no more than 100 level. tó bá gboyè PhD If you have degree, I mean, of the PhD tó ní certificate, master and you have master's certificate, nínú ara that is the physical aspect. tó bá dé ti ẹ̀mí It's the complete of the ó spiritual ó aspect. ṣẹ̀ṣẹ̀ wà ní school start. That's to say you are just on the school start. kí hallelujah. Hallelujah. ẹ máa ń kọ́ lórí We do sing in the song. ẹ̀kọ́ dára púpọ̀ ẹ̀kọ́ ló láyé tàwa yìí. Learning is ẹ̀yin ọmọ good. iléèwé ẹ̀kọ́ ló láyé tàwa ẹ̀kọ́ ló gbé ní dèmó ẹ̀kọ́ ló gbé ní dèmó ẹ̀yin òbí wa ẹ̀kọ́. ẹ̀rí ṣé ẹ̀rí báyẹn pé wọ́n mú pàtàkì You can see that the talk is so important, ṣùgbọ́n but kò tó nǹkan nínú ẹ̀mí. it's nothing that in the area of a spiritual. tó o bá ní dìgírì If you have degree tó o ní mástà and you have masters, ní ti ara I mean for the physical tí a bá wọnú education, ẹ̀mí now go to the spiritual realm, àní ó dàbí class 1 just like when you are just in Form 1 those days. torí ti ẹ̀mí yìí For this spiritual aspect, òun ló jìnnà jù that's the most, òun deep ló one. jìn jù that's the deepest one. oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló bẹ nínú ara We have different type of education aspect. In àwọn physical kan máa ń aspect. kẹ́kọ̀ọ́ láti mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe rí Some people study how to about woman. àwọn kan máa ń kẹ́kọ̀ọ́ láti mọ ìgbà wo lòjò máa rọ̀ Some people study about the weather. àwọn kan máa ń kẹ́kọ̀ọ́ irú ilẹ̀ wo ni ilẹ̀ tí ẹ wà ṣé tá a bá gbẹ nǹkan sí tó máa wù tí a bá kọ́lé upstairs síbẹ̀ ṣé kò ní í wó àwọn kan kẹ́kọ̀ọ́. Some study about land and the other the physical environment. àwọn kan tó máa ń kẹ́kọ̀ọ́ irú àwọn ẹranko kí ló ń jẹ wọn irú abẹ́rẹ́ wo ló yẹ kán fún wọn irú oúnjẹ wo náà máa jẹ báwo ni wọ́n ṣe ní kú. Some people go and study about animal husbandry. àwọn kan tó máa ń kẹ́kọ̀ọ́ Other learn irú àìsàn wo the type of sickness irú oògùn wo là á lò and the type of bí antidote. inú bá run ẹ́ If you have stomach oògùn disorder wo là á lò and the tablet to use. bí gígùn rẹ̀ bá fọ́ If you have a broken bone, kí là á ṣe tó how can it be set? bí orí bá ń fọ́ If ẹ you have an headache, bí o bá ní ọ̀sà if you have ulcer, bí hypertension bá ń yọ ẹ if lẹ́nu you have been tormented by hypertension,
Rheumatism. They are talking about rheumatism. Gbogbo oríṣiríṣi àìsàn. This is a type of diseases. Àwọn kan tó lọ kẹ́kọ̀ọ́ fún. And some also go for that. Wọ́n á sì máa sanwó ńlá And ńlá. and you need to pay huge amount of Àwọn kan money. tó lọ kẹ́kọ̀ọ́ lórí ẹjọ́ títò. Some people go and study about case. Pé bó bá jalè, That if you rob, báwo la ṣe lè defend ẹ? how can we defend you? Tó dẹ̀ ní wẹ̀wọ̀n. That you not go to prison. Àwọn kan tó kọ. Some go for that. Àwọn kan tó kẹ́kọ̀ọ́ Some of the study, lóríṣiríṣi bẹ́ẹ̀ pé ó pànìyàn o. O jí nǹkan o. whether you Ó steal your ṣèṣì mother, jí nǹkan o. or you mistakenly Ó mọ̀ọ́mọ̀ jí nǹkan or o. it deliberately Ó steal, ṣàṣìṣe, ó or by pànìyàn o. mistake, or to Ó murder, mọ̀ọ́mọ̀ pa o. or you deliberately kill, O juná sílé onílé. or set someone else ablaze. Àwọn kan wọ́n wà tí wọ́n kẹ́kọ̀ọ́ lé láti rojọ́ ẹ. Some people have studied how to run to Eddie. fight the case for you. Ẹ̀kọ́ yìí ni wọ́n fi mọ ohun tí wọ́n fẹ́ ṣe. And this by learning that make them to know what they wanted to do. Ìwọ tí o kẹ́kọ̀ọ́ nípa ẹjọ́ rírò. You that did not study about case,